A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum jọmọ́ yali muslimina wali muslimat. Èyí ni àdúà tó dá ní gbogbo ìgbà láti máa ṣe nígbà tí a bá ń wo jígí, fún ọmọdé ni tàbí àgbà. Allahumma anta azanta qaliki fahasin kuliki. Allahumma anta azanta qaliki fahasin kuliki. Ìyẹn ni wípé Ọlọ́run mi ò, má ṣaláì dá ìwà mi dáadáa bí ẹwà mi. O Allah, as you have beautified my physical appearance, please beautify my character. Wabillahi tawfiki, alhamdulillahi rabbil alamin. Ọlọ́run kó gbàdúrà gbogbo wa o. Àmín.